fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa àkó ojúmọ́ ọmọ àkó ojúmọ́ tòní. Ẹni yóò sàn wá sówó sàn wá sọ́mọ, sọ wá ṣàìkú baálé ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ ètò lọ́rọ̀ tó ń lọ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV BGI TV. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ẹ̀jẹ́ àjọ rìnrìn àjò ní ti pápápá àti gbé ọkọ̀ sójú agbami. Ìrìn àjò náà ìrìn àjò àjàsìkò tí ayọ̀ ní lágbára Ọlọ́run ọba. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Ọmọ yín náà ní Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Àwa náà la wà ní ìkànnì BGI TV tá a ti dábí ẹdun tá à ń rọ̀ bí òwe. Lónìí ti ṣe ọjọ́ Àlàmísì ọgbọ̀n ọjọ́ oṣù karùn-ún ọdún 2024, 38th of May 2024. Ó yá ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ní pápápá. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ nípa ìmọ̀ kí ẹ jẹ́ kí gbogbo wa ó kiri gbogbo ilẹ̀ Nàìjíríà pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Ó yẹ ká fi national anthem wa tuntun wọlé ní pàápàá bá a ti ṣe sọ tó ń gbà náà, àṣé wọ́n ń gbọ́. Àwa sì ń praise national anthem ti tẹ́lẹ̀ tí à ń kà pé àwọn tó kó sínú àwọn tó dáa ni, àṣejọba gbọ́jọba bá náà bá dìde gbùrù, National Assembly bá sọ pé àfi ká padà sínú mi ìgbàgbọ́ ni mi ṣe sọ̀rọ̀ ń pa ìtẹ́lẹ̀, mi ìgbà ó máa ṣẹlẹ̀ wọ́n lè sáìn ẹ̀ tó lọ. Bọ́lá náà òde yìí a ti bẹ̀rẹ̀ Nàìjíríà we hail thee, our own and native flag, no tribe and tongue may be divine, brotherhood we stand. Nigeria's all are proud to serve our sovereign motherland. Our flag shall be our symbol that truth and justice reign. In peace or battle. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n kọ́ wa. Mo ṣe rántí díẹ̀díẹ̀ máa rántí tán lágbára Ọlọ́run. Ọdún wọ́n bá wa display ẹ̀ sí ojú ìwòran tí à ń wò. Mo ti ń gbàgbé àwọn stanza yóò ti pẹ́ 78 làwa ti kàgbẹ̀yìn iléèwé. Wọ́n ní ká padà sínú ẹ̀sìn. Ẹ ṣe wo Mr. President bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti gbogbo ẹ̀yin National Assembly tẹ̀ ní àpadà. Ẹ ṣe o, àmọ́ èmi ní béèrè sà sà, a question, I have a question. The question is that national anthem tá padà sí ṣó máa ràn wá lọ́wọ́ láti padà sí old price of garri, ṣó máa ràn wá lọ́wọ́ sà láti padà sí, because nísìnyí gbogbo nǹkan shall go back to old. A fẹ́ padà old tá a fẹ́ jù sà, a ti padà sí old national anthem, aláìkí ẹ̀ bẹ́ẹ̀. We must go back to old price of petrol, we must go back to old price of garri, a fẹ́ padà sí old price of rice, a fẹ́ padà sí gbogbo nǹkan tá à ń ra Nàìjíríà pátá, a fẹ́ padà sí old price. Ẹ bá wa sọ yẹn náà ní National Assembly, kẹ́ ẹ bá wa buwọ́lù bẹ́ẹ̀ ṣe speed, bẹ́ẹ̀ ṣe sáré approve eléyìí speedily, bẹ́ẹ̀ náà la fẹ́ kẹ́ ẹ bá wa ṣe àwọn tó kù bẹ́ẹ̀. Kó jẹ́ pé ara petrol ní kíjọba yìí tó débẹ̀, ara petrol ní 200 plus,
maximum price 200 plus àṣírí àwọn tó tà fún wa 100 and kìíní kan ní NNPC a fẹ́ padà síbẹ̀ ẹ̀jẹ̀ bá wa ṣe ká padà síbẹ̀ ìyẹn national anthem yẹn lè fi wúlò láì kò jẹ́ bẹ́ẹ̀ ẹ̀sà ẹni ebi pa òní kọ́rí o wà láìyá sí national anthem nínú táwọn yìí ẹ bá tiẹ̀ bá àwọn èèyàn léèrè wá ta náà mo ti fi wọ́n pé ṣé ọmọ Nàìjíríà wìyé dí ọdún ọ̀rọ̀ Nàìjíríà wìyé dí lélẹ́yìí an hungry man is an angry man sir yàásí ọlọ́run ẹ lọ́ọ́ bèrè ẹ jẹ́ kán ṣe survey ẹ ráwọn èèyàn jáde kán ṣe survey pé kí ni torí pé mi ò mọ significant ìpadà sí old anthem like seriously I am an advocate of old anthem yẹn because irọ́ ló kúnnú new anthem yẹn lóòótọ́ o Nàìjíríà bí láti enact ọmọ Yíbò ló bá wa ṣe ọlọ́pàá ọ̀gá ọlọ́pàá ni nígbà yẹn tó bá wa compose orin yẹn but wọ́n sọ pé it was too military it was too militarized ẹni tó dẹ̀ compose yẹ Biafra war ló ní lẹ́mìí tó fi compose Arise O Compatriot according to analysis lóòótọ́ o àwọn tí wọ́n fún wa ní independent ìkan nínú wọn tó ń gbé Nàìjíríà dáadáa olókọ̀ọ̀pọ̀ tó dẹ̀ dobìnrin ló compose Nàìjíríà we hail thee but gbogbo nǹkan tí kinní yẹn sọ bá mi display àwọn stanza ẹ̀ gbogbo nǹkan tí kinní yẹn sọ èwo ni a gbọ́dọ̀ tẹ̀lé inú ẹ̀ tí ò dáa Nàìjíríà we hail thee akí ẹ o ilẹ̀ Nàìjíríà our home ìwọ tó jẹ́ tiwa and our native land ìwọ tó jẹ́ ilẹ̀ bàbá wa ilẹ̀ tá a bí wa sí though our tribe and tongue differ our tribe though our tribe and tongue may differ ìyẹn ni pé èdè tó ní kálukú wa sọ lè yàtọ̀ tọ́ o Ìgbò lè wà nù wa a lè jẹ́ Ìgbò ìran Haúsá ìran Yorùbá àmọ́ in brotherhood we stand ẹyọ kan ṣo ní gbogbo wa o àmọ́ ẹ̀yàmẹ̀yà láàrin wa. The Nigeria that all of us are serving are proud to serve. Nigerians all are proud to serve. Ó mà ṣe o kálá tẹ̀lé national anthem yẹn ni ká tẹ̀lé Nàìjíríà ìwà láì yá sí ìwà láì ìlú Yorùbá máa ní problem rárá ẹ wá bá wa bá àwọn olóṣèlú are they proud to serve Nigeria? Are they proud to serve our sovereign motherland? And that word sovereignty, is it true that Nigeria is really sovereign? Sovereignty kọ́ là ń sọ sovereign, that is ìlú tó ní independence, ìlú tó dá dúró tí ò sí lábẹ́ èèyàn kankan. Ṣé lóòótọ́ ni Nigeria jẹ́ sovereign motherland? Do we even have motherland at all? Ṣé Fulani jẹ́ ká ní? Second stanza bá mi gbé sí second stanza sọ pé our flag shall be a symbol that truth and justice reign. Is it true? Ibi kan wà bẹ́ẹ̀ tó máa ń wù mí wípé we shall hand over our flag that is never stained. Níbo tí ẹnìyẹn wà náà to hand on to our children a banner without stain. Ẹ́sà wọ́n ti stain ẹ̀ lẹ́sàs. Ẹ jẹ́ kán fún yín lóògùn ẹ́sàs. Ẹ rí banner Nàìjíríà flag Nàìjíríà tí ẹ̀jẹ̀ wà nínú ẹ̀. Because despite the fact that people hold Nigerian flag, they were still shot at. But we pray and wish to hand over a banner, a flag of Nigeria that has never been stained at all. Flag in Nigeria to me might not be that really flag, might be Nigeria herself, that the leaders they are aspiring to hand over Nigeria to with the upcoming youth then. The upcoming youth then. A non-stained Nigeria. Now, Nigeria is not only stained today, it is even corrupted one. A renamed Nigeria. A corrupt Nigeria. A Nigeria that has even been rolled in the mud
kì í ṣe pọ́n stain ẹ̀ wọ́n tún yí mẹ́rẹ̀ wọ́n yí mọ́ yẹ̀pẹ̀ ní Nàìjíríà tí wọ́n hand over fún wá sí. We were not even allowed to even collect the Nigeria from them. They are all still ruling till tomorrow. Àwọn tá a bá lórí oyè lánàá when we were small. They are still the ones that are still forming leaders of Nigeria today. Wọ́n ní the youth are the leaders of tomorrow. How many youth ló wá ní wọ́n allow kó wà níjọba lẹ́nu? Go to ibo ni Sonko wà. Sonko is just 40 something years, 44 years or 45 years. Ọmọdé ni. The leaders, the elders has handed over the country to himself and Diomaye Faye. Ọmọ kékèké làwọn méjèèjì, both president and prime minister. Àwọn méjèèjì they are youths. Wọ́n ti hand over unstained. Lóòótọ́ flag tí wọn náà ti stain, but àwọn ti mú ipo àtọṣẹ, wọ́n ti mú dání tí wọ́n fi ń fọ̀. Àwọn tó dẹ̀ stain ẹ̀ làwọn France. Gbogbo wọn dẹ̀ ti yarí fún France ń sìn pé enough is enough. Our country is a sovereign state and we want to live the life of sovereignty. Ọjọ́ wo Nàìjíríà fẹ́ dépò yẹn? And mark you sir, the implementation of new or reversal of old anthem, to me it is too late. Do you know why it is too late? Because Kánìntàn ti ṣe kí wọ́n tó bastardize conscience ọmọ Nàìjíríà ni, it could have been better. But now that they are doing it, Nigerians are bleeding. Not Nigeria, but Nigerians are bleeding totally from the wound of the stab by the politicians. We have been stabbed totally. Àwọn politicians ti mú ọ̀bẹ dání, wọ́n ti fi gún wa. Ojú ọgbẹ́ yẹn wá ń ṣẹ̀jẹ̀. Ẹni tó kàn ló mọ̀. Ní 1980, the then principal of Unity High School Abẹ́òkúta, then the then wife of Commissioner of Education Logun State, Ogunpọlá, wọ́n pe màmá yẹn ní Chief Mrs. Ìyábọ̀ Ogunpọlá, bóyá 83 àbí nǹkankan ni wọ́n jẹ, even títí wọ bí 87 ni wọ́n sì jẹ principal. Ní time yẹn ní bí 84-85 wọ́n arrest ọkọ wọn tí ó jẹ́ Ogunpọlá tó jẹ́ the then former Commissioner for Education. Màmá yẹn compose orin kan torí pé nígbà yẹn Unity High School ló máa ń lead nínú kọ́ra. Màmá yẹn kọrin yẹn, ìgbà yìí máa lé, ó lé kókó, ó lé kókó, àsìkò yìí lé o, ó burú jáì, ó burú jáì. Ojú ajá ń ṣẹ̀jẹ̀, ó ń ṣẹ̀jẹ̀, ó ń ṣẹ̀jẹ̀. Ọmú ajá làgògò, ó làgògò, ó làgògò. Ẹni tó bá kan ló mọ tí ó ròyìn, tí ó ròyìn. Ọba dákun gbà wá o lọ́wọ́ ebi, lọ́wọ́ ìyà. Nigeria was still okay when that woman composed that song. Àsìkò yìí gangan lórí yẹn bá mu. So the solution to our problem is not by changing the national anthem. Yes, ó dáa, thank God, ó dáa bẹ́ẹ̀. And even àwọn tí wọ́n ṣe national conference, ara recommendation wọn ni pé we should go back to our old anthem. Ara recommendation wọn nìyẹn. And I can see that the government of the day, as listening ears, government of the day is about implementing the restructuring programs. Yes, ó dáa bẹ́ẹ̀. But sir, àwọn tó ń pè fún restructuring, is restructuring the real solution to our problems? After restructuring this country, will that take the arrogancy of from the Fulanis? Will it take it away from them? The inferiority complex or superiority complex tí àwọn Fulani ní, will it take it away from them? The resolution for them to take over all Nigeria, will restructuring take it away from them? Because nǹkan tí wọ́n plan lẹ́mìí wọn ni pé they want to invade every nooks and crannies of Nigeria.
we are right, they don't belong here. Kí wọ́n sọ ọmọ ọ̀ràn tán jẹ́ ilẹ̀ Haúsá tán claim Haúsá ni wọ́n ṣe ìran àwọn, but they came from nowhere. They are tormenting every Nigerians. Wọ́n impose tó ń pè ní wọ́n post gbogbo tó ń pè ní insecurity sí Nigeria. So àwọn nǹkan tó yẹ kíjọba yìí mójútó. In fact, going back to old national anthem lọ́dọ̀ tèmi o, olóyè kó jẹ́ the last thing. Abọ́ wa dọ̀tí. Abọ́ wa dọ̀tí gan Nigeria. Abọ́ tá fẹ́ fi jẹun. Kì í ṣe pé dọ̀tí nìkan tún yàgbẹ́ sínú ẹ̀. Ẹ wá ní ká lọ máa fọwọ́. Fífọwọ́ kọ́ ní kọ̀ọ̀kan. Á kọ́kọ́ fọ abọ́ ni. Tá bá fọ abọ́ tábọ́ yẹn bá mọ́, á ṣẹ̀ wá fi gba oúnjẹ. Tá bá gba oúnjẹ, á ṣẹ̀ wá fọwọ́ wa. Now that we have gone back, now that we have reversed back to the old anthem, will it change anything in this country? So ma change the characters àwọn politicians wa àdìsọ́kàn tó ní, so ma change ẹ̀. Àwọn tí wọ́n plan láti jẹ Nàìjíríà run, so ma change àti wọ́n ma change mind wọn. Wọ́n á máa kọ́ níyẹn sí wọn létí lóòótọ́, wọ́n á máa gbọ́ láràárọ̀. Rédíò á máa kọ́, àwọn ọmọ school á máa kọ́, àwọn náà lọ́mọ school, àwọn ọmọ wọn á máa kọ́ lé, àwọn náà máa kọ́ ní National Assembly. But will they follow it strictly? Can that old national anthem bring back the love and unity in this country? Can it do that? Because Nigerians have won, we are all wounded already, except the elite. Àwọn nìkan ni wọ́n wound. Tẹ́ bá gbé ẹ̀frẹ́bọ̀, you go wound o, àti wound already. Máa yẹn sọ fún wa gbà yẹn àgbọ̀, kò yé wa, ó ti wá yé wa sí. Ńgbà tó kọrin yẹn, ẹ̀frẹ́bọ̀, you go wound o, ẹ̀frẹ́bọ̀, you go wound o, àti wound. Ìkan náà tún jáde, mo sọ yẹn lánàá. Àtúntò yẹn náà tún ti ṣẹlẹ̀. So, ẹ ṣe sá bẹ́ẹ̀ ṣe bá wa reverse national anthem, but my question is that will national anthem change the price of commodities in our market? Will national anthem change the mind of the unscrupulous characters of our politicians? Will national anthem wipe out corruption in this country? Will national anthem bring back the lost glory of Nigeria? To me, it's more or less putting mosquito in the front and putting lion and elephant at the back, patapata. Our problem is not national anthem. Although the stanzas tó wà nínú old national anthem yẹn, the best in it, I'm an advocate of that old national anthem, but reversing to it will never change anything in this country. And mark you, my question again to Mr. President àti àwọn tó jólóṣèlú ni pé ṣé kìí ṣe pé ń gbà tẹ́rí pé it is becoming obvious that Nigerians are tired of Nigeria, that Nigerians just want Nigeria to be divided. Ṣé kìí ṣe gba ẹlẹ́ṣẹ̀ wá lọ gbé orin yẹn wá pé ká lè gbọ́ nǹkan tí stanzas yẹn ń sọ, ká lè máa kà bóyá Nigerians à ní ronú padà. Olùwòye sọ pé ṣé is it not too late, because Nigerians has already been wounded already, àti wà wounded jù, olóṣèlú ti bà tiwa jẹ́ Nàìjíríà jù, followed by the menace of insecurity yẹn náà ti bà tiwa jẹ́ jù. Àwọn èèyàn ti wà tired, àwọn èèyàn ṣàfẹ́ dandan solution at all cost. Ìlú tó jẹ́ pé people cannot afford 3 square meters anymore. Kì í ṣe ní báyìí ló ń ka national anthem. National anthem mi after 6 months ẹni káwọn èèyàn wá kà kẹgbọ́n tán máa kà lẹ́nu. Yorùbá ní inú dúdùn ló máa mú orí yíyá wá.
ebi ń pa àwọn èèyàn. I'm telling you, sir, you might not know as a president, you might not know as commissioner, you might not know as governor, you might not know as national assembly members, torí pé bí ò pẹ́ yín bẹ́tẹ̀ bí ń pọ̀ ọmọ ìlú tẹ́ ń ṣèjọba lé lórí. People are really hungry, people are suffering. Mo máa ń tó sọ àwọn táàmì wọn ṣe mí jù Nàìjíríà yìí ó làwọn single parent. Bó ṣe wà ní single father ló ṣe wà ní single mother. Ṣé wá rí ti single father díẹ̀ ni, ti single mother ló le jù. Obìnrin míì wà ọmọ 4 ló wà lọ́wọ́ òun nìkan. Ọmọ 4 kò kí ẹ̀ nípa kóhun jẹun bọ̀ kí làwọn 4 fẹ́ jẹ. Ní ìtìlẹ̀ ti mọ́ yìí ó lè máa wò wọ́n lójú kọ́ máa fi nǹkan kan kẹnu. A wá sọ pé hypertension pọ̀ á pọ̀. Ẹ rí the rate of high blood pressure tó wà ta. Ẹ wo báwọn èèyàn ṣe ń break down tó ń kú. Ẹ wo rate of suicide táwọn èèyàn commit every day. Àròpin ló fà á. Ẹlòmíì tó bá ń lọ títí kò rí yín o, ẹ má rò pò rí yín. Brain ẹ̀ ti travel out, òun lẹ̀ rí lẹ̀lẹ̀. Brain gangan ti travel. Torí pọ̀rọ̀ ayé yẹn ti sú. Ẹ̀yin tẹ́ wá wà ń jọba lè ràn wá lọ́wọ́. Kẹ́ jẹ́ káyé dẹkùn fáwọn èèyàn, kẹ́ jẹ́ káyé dẹrùn fáwọn èèyàn. Ara ní àwọn èèyàn wà láyé, ara ní àwọn èèyàn. Bẹ́ẹ̀ tí ẹ̀ sì máa ṣí bọ́dà temporarily ni. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe tẹ́rí pé ó lè fa palliative measures fáwọn èèyàn tó lè relieve wọn from this hardship. Ìyẹn lè ní rò pé yẹ ká kọ́kọ́ mú gbọ́. Ó dá bẹ́ẹ̀ ká padà sí old national anthem. Àmọ́ after this old national anthem, what next? And what is going to be the impact of old national anthem in people's life? When people are hungry. Oyinbo ní an angry man is an hungry man. An hungry man is an angry man. Ẹni ebi ń pa ògbọ́n kan o. National anthem or no national anthem. Ẹni ẹ bá bi léèrè pé wọ́n ti ti wọ́n á kọ́ wú ẹ̀gbẹ́ àbí wèrè lélẹ̀ national anthem nínú táwí. Sọ pé wọ́n reverse the old petroleum price, pump price of 200 naira or 100 and kìíní kan naira. A sì ń rà 700. Rice sì jẹ́ 18,000, 75,000 per bag. Ẹ̀wà ìyẹn ò ṣe é kọlù no go area. Ó dà oúnjẹ àwa tálíkà, oúnjẹ àwa mẹ̀kúnnù gààrí. Èèyàn bá rí wá gààrí wà mú tẹ́lẹ̀ pẹ̀lú ṣúgà sí rí tìbò gààrí ọ̀hún ó ṣe mú mọ́ báyìí. Gààrí 3,500, 4,000 something kí ọ̀dà. Bẹ́ẹ̀ láyé ìgbà kan ó bá 100 naira lọ́wọ́ ó ṣú ọ̀jù wá mú gààrí àtẹ̀pà. Bí ẹ bá tiẹ̀ ṣì wà níkùn ìbá ibi kùn àrí nǹkan gbéró kò wá sí irú ẹ̀ mọ̀ mo ti fẹ́ rí gààrí 100 naira ń sìn. Bí ẹ bá tiẹ̀ wọ́n bá ṣì ń tà ó lè má jòdùwọ́ kan lọ gààrí 100 naira. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ with 100 naira wá rẹ̀ pa wá bẹ́ẹ̀ ní bá ń jẹ ṣúgà wá ra ṣúgà wá tó wá mú gààrí tó taste tó yọ fullest satisfaction with 100 naira. Kò sí yẹn mọ́ ń sìn. Ẹ wá ní kí tọ̀hún wá ka national anthem. Ẹ ṣeun tẹ́ bá wa yí padà ó dùn mọ́ wa mọ́ n tí mò ń béèrè náà nìyẹn pé ṣé yíyí padà yìí sìn ṣé gbogbo nǹkan tó kù máa yí padà bẹ́ẹ̀ ṣá máa padà sí old price of all other commodities. Tí ò bá ti ń ṣe bẹ́ẹ̀ national anthem yẹn to me is a fluke. Àwọn èèyàn ìwé kò ṣe tí ò bá ti lè ní pàtì láìfún wa gbàgbé ẹ̀sà. Tó lóṣèlú ò bá ti rẹ́dì tí wọ́n ti ṣèlérí fún wa pé everything tó wà ní national anthem yìí la máa tẹ̀lé from head to toe to the core to the letter. We are going to digest it and we are going to follow it strictly. Tó lóṣèlú ò bá ti lè arise o compatriot ṣé mo yẹ ìlérí tó wà nú ẹ̀ ṣé tẹ̀lé ṣé wọ́n tẹ̀lé. Bóyá Oǹdó àbèkìtì mo rí tán búra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tán sún àwọn èèyàn yìí tó jẹ́ pàdá àtọ̀bẹ náà kólẹ̀. Ẹni bá ti ṣe kinní kan ní wa kékeré ogun pa kékeré kan pa bàbá dọ́rú ẹ̀ wò Nàìjíríà tán adopt irú ẹ̀ national assembly kẹ́ wá wo kí ló fẹ́ ṣẹlẹ̀ sí olóṣèlú. Ẹ̀kọ́ rí pẹ́ nira àwọn èèyàn gbá kò tí mọ́ ni. Àbọ̀ Bible àti Quran Ọlọ́run ní sùúrù gan. Ẹ lè gba Ọlọ́run kẹ́ tún tọrọ dáríjì á tún foríjì yìí. Toró ló dá wa
lọ́gàá mi jòun nìkan lọ àmógun àti Ṣàngó àwọn kìnìún kan tó ń kólẹ̀ fast ní ẹ bó bá ti parọ́ o kí mọ́tò pàwọn dànù tó dẹ̀ kó gan ewu lẹ́sẹ̀kẹsẹ̀ nìyá ti lọ̀ mọ́lẹ̀ wọ́n ṣe skiti kan tó ní tó bá parọ́ kóhùn gbàgbà tí ẹsẹ̀kẹsẹ̀ kò mọ́wọ́ tó gbàwó létí títí tó fi sòtọ́ so in tí mò ń sọ ni pé ṣé olóṣèlú rẹ́dì láti tẹ̀lé gbogbo tó wà ní national anthem old national anthem tá padà sí then what is the intention of the government of the day nípa pípadà sí old anthem wa ẹ̀ kí ni intention wọn kí náà nílẹ̀mí kan tó bá wa reverse national anthem wa kí ni tán nílẹ̀mí kí náà fẹ́ fàyọ fún wa kí ni impact tó fẹ́ ní ní life wa kí ni impact tó fẹ́ ní nínú economy wa kí ni impact tó fẹ́ ní nínú welfare ọmọ Nàìjíríà will it bring the expected welfare to us infrastructural facilities will that new national anthem bring it to this country all unmotorable road ta ní káàkiri all our hospitals no drugs no doctors go to every commodities in the market they are unaffordable we cannot afford them will that national anthem bring them or will it correct every anomalies in this country if it is yes I am number one to support it in fact gbogbo ọmọ mi látàárọ̀ ìlọrin máa ti ránṣẹ́ máa kà tó ló máa change life wa o ẹni bá ti ń kà sí pápápá ráìsì tí wọ́n ń tà ní 80,000 wọ́n ti ló máa di 20,000 èló láàrin báàgì ráìsì tẹ́lẹ̀ kíjọba ètò débẹ̀ bóyá 30,000 mo ṣe rántí mo ṣe ra bí mẹ́rin márùn kódà ńgbà tíjọba ìdébẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbogbo táìmù taṣẹ̀ tí àjìdé yẹn a ṣe ra rice 35,040 àmọ́ kò máa skyrocket all of a sudden rice di nǹkan tá a lè rà jẹ mọ́lé gàrí pápátàbà tó máa fi ṣe kejì ara ó jẹ àwa tálíkà tẹ́lẹ̀ ó tún wá di tàǹgàrù wò lọ́ọ̀kan báyìí ó di kọ́ mo olówó máa fi gàrí mímu ṣakọ sí ẹ torí pé kò ṣeé rà fún tálíkà mọ́ kò ṣeé rà fún tálíkà mọ́ gbogbo ẹ̀ wá di kan gangan lé wa lórí ẹ̀sà bẹ́ẹ̀ bá rẹ́ ní ka national anthem yẹn má bínú o torí pé national anthem kan ní nǹkan tó ń ṣàwọn èèyàn ebi ló ń pawó ebi yẹn ni kẹ́ ẹ jẹ́ kó jẹ́ next line of action sí how are you going to relieve people from this sufferness it is just too much totally too much tí ìnira òṣì ohun ìṣe ọba tí kú lọ́rọ̀ wa Nàìjíríà kò sí tíjọba kan lè ṣe táwọn èèyàn lè ṣàdúrà fún kò ṣe náà máa kà sí àmọ́ kíjọba yẹn má ṣe anything ṣùgbọ́n káràlú máa rí oúnjẹ mẹ́ta jẹ kó máa ṣe déédéé kódà kó má jẹ balanced diet kódà lọ́spítù sọ yẹ kán ti máa ṣe announcement pé please we are the one that say you should be taking balanced diet but please be taking anything you see just to put something in your stomach ẹ má bínú bọ́rọ̀ ṣe gbà nìyẹn wọ́n ti máa announce ẹ̀ sí ní lórí rédíò ẹ má wọ́n ní balanced diet ẹ sá jẹun ẹ bá rí àdìgẹ́ ti fóúnjẹ sínú láyé ìgbà kan tá a bá jẹun tán tá a jẹun àárọ̀ tán tá a jẹ tọ̀sán tán a tún máa wá bẹ́kùnbẹ́kùn kiri àwọn àkẹ́ àwọn àrànjú kí ló ń ṣe ẹ́ ó yá gbà lọ ra sweet lọ ra biscuit kò sí irú ẹ̀ mọ́ o tó tiẹ̀ tí ìrówó oúnjẹ fílẹ̀ fáwọn ọmọ náà kan lóru oúnjẹ jẹ síkùn débi pé a tún wá jẹun yóò tá máa ní kan lọ ra biscuit sweet ẹ bẹ́ẹ̀ wọn tó ta biscuit léèrè ẹ mélòó náà ti tà mọ́ bẹ́ẹ̀ bá rẹ̀ ní ra biscuit bóyá tó wẹ̀ ká tó fẹ́ fi ṣóúnjẹ àárọ̀ nìyẹn yẹ́yẹ́ mọ̀ pé wàláhì ìyàsìn Ọlọ́run mo ti rẹ́ni tó jẹ́ pé ẹ̀pà tó ń dì yẹn ló ń fi ṣe oúnjẹ àárọ̀ ayé ajé amómi sí Ọlọ́run mo ti rí mo sáré tó dì mọ́wọ́ kí wàá lélẹ́yìn lẹ́pà yẹn kàn ń wù mí jẹ ni ló bá rà ló jẹ ló mú mi sí ó tún ra pure water kan sí mo á ní ẹ̀pà máa ń wùyàn jẹ ṣá létà ló ní gẹ́gẹ́ má tàn ẹ̀ tí mo jẹ lé nírè látàárọ̀
ẹ̀pà níbo jẹ́ tó wú ẹ̀ka ni baálé ilé ẹ̀pà olówó 1000 tó wà lọ́wọ́ òun ti gbélẹ̀ fọmọ àtìyàwó ilé kọ́ lọ máa dìrọ̀ mọ́ ọ̀nà ọmọ tó máa jẹ òun wá wò pé sóhun ò ní jẹun látàárọ̀ tilẹ̀ ti mọ́ tóhun ti rìn kiri bí orí tó gé lòun fi ra ẹ̀pà àti pure water condition táwọn èèyàn wà rèé o ṣé ẹ wà ní kírù yẹn máa ka national anthem kò ní ṣe pé fẹ́ ní bá ní kó ṣe bẹ́ẹ̀ ni mo ṣe ń béèrè pé ó dáa bá a ṣe padà inú mi dùn wàhálà inú mi dùn sí torí pé àwọn nǹkan tí national anthem yẹn kó sínú bá a bá tẹ̀lé Nàìjíríà dáa ṣùgbọ́n kí ni nǹkan tí national anthem yẹn máa tẹ̀lé ṣó máa change nǹkankan nínú condition wa ṣó máa change ìgbésí ayé wa ṣó máa gbóúnjẹ sórí tébù gbogbo tí gọ́fìmẹ̀ntì máa ṣe tó máa gbóúnjẹ sórí tébù làwọn èèyàn máa welcome they are not ready to welcome any anthem that cannot change anything in this country. Even àwọn olóṣèlú wa èké ara wọn national assembly tó sáré change the national anthem tó approve it yes ask them vividly are they ready to follow it to the letter ṣé wọ́n ready ṣé lóòótọ́ ni wọ́n ready láti serve our mother's sovereign land ṣé lóòótọ́ ni wọ́n ready tán bá ready kí gbogbo wọn lọ dá jíìpù wọn padà kán lùgbàjò kán kówó ẹ̀ padà fún Nàìjíríà jíìpù tán ṣe rà ńgbà tán wọlé last year kí gbogbo wọn pátá kán lọ ta jíìpù yẹn kán dá padà if it is true they are ready to serve our sovereign motherland. àbí kí ni first stanza the last line first stanza kí ló sọ Nigerians all are proud to serve our sovereign motherland ṣé wọ́n ready láti serve sovereign motherland are they proud to serve this country without asking for our jugular to slaughter we were hungry ebi ń pa wá ara ni wá àwọn ra jíìpù 180 million 200 million is that serving the motherland? Are they really serving any motherland? And that is why I don't even buy the idea. Torí tanka tẹ́lẹ̀ náà wọ́n tẹ́lẹ̀ the labour of our Heroes past shall never be in vain. Tí àwọn tí wọ́n da labour yẹn dànù ni gbogbo labour àwọn Heroes past wọ́n dànù ni heroes and heroines wọ́n ké lójú ọ̀run ni wọ́n sọ wọ́n ti rẹ́dí láti gbọ́ nísìnyí ta tún wá lọ gbé mi wá ìtó jẹ́ pé ìtẹ̀yàn bá gbọ́ oríyàn afẹ́ fàya tó jẹ́ ká bá tẹ̀lé strictly gbogbo nǹkan tí national anthem yẹn sọ kódà wọ́n á máa gárun wo Nàìjíríà ni but àwọn tó jó lórí wa torí kò sí nǹkan tá a láàkì Nàìjíríà ju leadership lọ àwọn tó jẹ́ leaders wa àwọn tó jó lóṣèlú wa àwọn tí wọ́n ń tukọ̀ Nàìjíríà are they ready to follow the new national anthem? Then after the new national anthem, what next? Will the new national anthem change anything in this country? Although our school of thought kan sọ pé it is a very good omen, that is a sign that this government is listening to people and the government is ready to change things like restructuring Nigeria. Wọ́n ní that changing or reversing to the old national anthem is going to be the first step tíjọba yẹn ń gbé ó dà bẹ́ẹ̀. But ọ̀rọ̀ bá ń rí báyìí, the first thing for a normal government is to provide palliative measures. Tí palliative bá wà táwọn èèyàn bá wà relieved, okay, for example nígbà tó mèmèlè fíèmèlè tó gbé wàhálà owó tiẹ̀ dé lójijì, palliative measures níjọba padà sí pàápàá jùlọ ìjọba Tinubu ní gbogbo ẹ̀ fi wálẹ̀. Nígbà tíjọba ẹ padà sí palliative measures ẹ má wọrí ẹ jẹ́ ká máa náwó tó dà ní ìlọ until tá a bá gba gbogbo ẹ̀ wọlé tán. Kódà kóòtù sọ pé gbègede ìgbà báyìí
ìjọba ìdẹ́ padà lọ sí court ó lọ yọ clause yẹn kúrò, ẹ máa náwó yẹn lọ. Palliative measures ni kíákíá lára tu àwọn èèyàn, àwọn tára ní kíá lára ti dẹ̀ wá. The funnest part ni pé kíní yẹn ní effect better àmọ́, because kẹ́ tó rẹ́ nìkan kó tó rajà sí tọ́jà yẹn bá ti wọ 50,000-60,000 kò ní fẹ́ ná cash mọ́. A sọ fún mi pé mi lè kó cash ilé ilẹ̀ o, ẹ jẹ́ transfer ti wá wà rampant sìn ju káná cash lọ. Ìntàfẹ́ kó ṣẹlẹ̀ ń padà ṣẹlẹ̀, bẹ́ẹ̀ táwọn èèyàn ara ò ní wọ́n mọ́, wọ́n rówó yẹn ná as and when due. Bẹ́ẹ̀ tí gbàtẹ́ mẹ́lẹ́ fi èmèlè tó ṣàyàrí pé dandan sẹ́ ẹ gbọ́dọ̀ ló nò tí wọn ẹ lọ gbẹgbẹgbẹ ara ní àwọn èèyàn pariwo síta. Bẹ́ẹ̀ náà ni oúnjẹ tí ò sí, bẹ́ẹ̀ náà lèbi tó ń pa wáyé. Tí ìjọba bá try, tí wọ́n bá provide palliative measures, oúnjẹ kan ni wọ́n máa kó síta tí wọ́n máa tà ní subsidized rate ni o, àbí wọ́n máa yan price regulatory committee ni o, àbí nǹkankan ní débi pé ìnira tó bá àwọn èèyàn máa jẹ́ dẹ́kun. People will listen to government. Bẹ́ẹ̀ bí ń pa àwọn èèyàn ayàtọ̀ fẹ́bi tó tún pa wá, insecurity tún dé nọ́bà tó ń jí wa gbé náà tún ní ká máa lọ owó tí ó ti wá. Ẹni Fúlàní bá gbé àwọn ọ̀ràn yẹn dáràn, ó ní kọ́ lọ máa lu tán bá ní nígbàdo, àbí kọ́ tiẹ̀ gbowó tán lọ́wọ́ yín kí wọ́n má rìlíìsì àwọn ẹni yẹn. Dọ́là ọmọlọ́mọ tẹ́yẹ àwọn èèyàn bá dáwó fún bí wọ́n gbawó wọ́n gbẹkú wọ́n gbẹjáde ọlá ìwọ̀n rìlíìsì wọn dọ́là yìí. Bóyá o tí n bá pe àwọn fámìlì yẹn pé báwo ni ṣọ́ ti rìlíìsì wọn, bóyá tán bá ti rìlíìsì wọn láàárọ̀ yìí, gbogbo tán fẹ́ gbà láyé wọn náà ti gbà, wọn tún rìlíìsì wọn, ta ló fẹ́ mú wọn? That is why tó fi jẹ́ pé everybody now concludes that come, this country is no more working, let us share it. Ẹ jẹ́ ká pín. Everybody ṣe ń pariwo nìyẹn. We were it like this 10 years ago. Rárá o, rí báyìí tẹ́lẹ̀. Kò sí anybody tó kọrin pínpín, kódà àwọn tó ń pe Biafra, oníkálùkù wọn ló ti sọ wá gbéjẹ́ mọ́wọ́ ńgbà náà when things was going well. But àwọn èèyàn wọ̀ fẹ́ ìnira, dìbò fún ìnira, subscribe sí ìnira. Ẹni pé he who lives in iniquity must come with clean hand. Àbá lóyìnbó ṣe sọ. Gbogbo àwọn olóṣèlú wọn come in clean hand. Ẹ̀tàn ni wọ́n fi ń lò jọba fún wa, wọ́n ń tàn wá jẹ ni. Ara ni wá fẹ́ láti kọrin yẹn, ó ní sovereign and smiling. Ara ni wá fún wa ẹ̀gbá wa pàkọ́ pé ká máa rẹ́rìn, ká máa pretend bí pé kò sí nǹkan kan. We are tired of pretending. Our life is not pretentious life. We are tired. We want things to be okay in this country. That is why everybody is subscribing to let us share the asset. Ẹ jẹ́ kó ní kálukú mú kọ́lọ́mú gbọ́mú yẹ. That is why everybody feel pariwo. These are the factors that contributed to it. These are the reasons why people are subscribing to Kakmi. Even those of us that are supporting One Nigeria before, this was why we changed our mind. People like me, mo lè kú sórí One Nigeria tẹ́lẹ̀, àwọn gbogbo àwọn èèyàn mọ̀ mí. But nísìn, ó ti là sí mi lójú pé there is nothing like One Nigeria. Irọ́ ló wà díẹ̀. Torí pé àwọn ọ̀ràn kan ríra wọn bí superior. George Orwell, only all animals are equal, but some are more equal than others. Yorùbá náà dẹ̀ sọ pé àparò kan ò ká jù kan lọ, àfi tó bá gorí ebè. Ṣé rí ìtó gorí ebè yẹn ń da àwa tá à gorí ebè láàmú? Ìtó gorí ebè yẹn sọ fún wa pé àwọn kì í ṣe ẹgbẹ́ wa, wọ́n wá ń fìyà yẹn jẹ wá, wọ́n fara ni wá, wọ́n jí wa gbé, wọ́n gbowó lọ́wọ́ wa. Ìjọba tó dẹ̀ wà lóde ò rẹ́dì láti bá wa ṣe nǹkan kan sí. Láwọn èèyàn fi sọ pé òkè tó bá rí bẹ́ẹ̀ à ṣe mọ́. Ẹ jẹ́ kí Fúlàní fọwọ́ mú kọ́ńtì tiwọn, káwa náà mú kọ́ńtì wa. Àbí kí láǹfààní orógbó tá a jẹ tó korò, tá a tún pa tí ò láwẹ́? Kí láǹfààní One Nigeria tá a sọ pa wà? Tó jẹ́ pé nínú One Nigeria náà náà ti ń jí wa gbé, náà ti ń gba ransom. Nínú One Nigeria yẹn náà jẹ́ ká sùn ká fojú lóorun ká dijú wa méjèèjì.
nínú wọn Nàìjíríà yẹn láàlè rìn látàbẹ́kúta sẹ́kọ̀ọ́ láago 8 alẹ́ àlọ́nà máa rí wọn ní rábọ̀. Nínú wọn Nàìjíríà yẹn ó nílò alẹ́ lajúlẹ̀ báyìí ní làpò ráìsì di 80,000 100,000 mọ́ wa lórí. Ẹ̀kí wá láǹfààní ètò fàánì yẹn táwọn èèyàn fi sọ pé okay the best thing is let us go. Ẹ̀kọ́ ní kálukú máa lọ ẹ̀ tàdẹ̀rí tún tí Fúlàní ń pa fún wa. Wọ́n á pa kúkúrú, wọ́n á pa gúngùn, wọ́n á jíyàn gbégbá bó ṣe wù wọ́n. Kódà ìjọba gan bẹ̀rù wọn. Ẹ mọ̀ iye àwọn àmì wa tán padànù pakúpa. Wọ́n sì ń pa wọ́n dọ̀la ọ̀sẹ̀. Nígbà táwọn yẹn tán bá rán wọn lójú ó yẹ lọ kojú wọn, wọ́n á yá fi wọ́n lánu. Kí ni ká wá ṣe sí? So that is why I begin to ask, this new national anthem, old one ta reverse, will it change anything in our life? Ṣó máa change nǹkan kan no situation wa? Ṣé nǹkan tá à ń rà ní 200 naira sínsìn tó jẹ́ 20 naira ní tẹ́lẹ̀ ní a years back, ṣó máa padà sí 20 naira yẹn? Because tó bá kì sí lé ó yẹ kó kì síta o. Tá a bá ń reverse sí old national anthem, ó yẹ ká reverse sí old marketing price too. Ó yẹ ká reverse everything. In fact, as a matter of fact, kí dọ́là gan padà sí 200 naira. Tí ó gbé yẹn bá ti lè rí bẹ́ẹ̀ kódà tọmọdé tàgbà ní ó máa ka national anthem Nàìjíríà wíyé, kódà wa tún fi wákàtí tàtù máa jó Nàìjíríà wíyé di gẹ́gẹ́ wàwó ti la gẹ́gẹ́. Kódà ẹ máa ráwọ̀ oníṣẹ́lí ńgbọ̀n tí yóò tí nǹkan ti wà níkùn látùwá rí tàtùwá tó dá ìbátan èdè ìrọ̀dá orí gẹ́gẹ́rẹ́gẹ́ àwọn èèyàn tó máa jó sí gan mọ̀ wọ́n tó máa lù pátí. Àwọn kóso jẹ́ èèyàn bẹ́ẹ̀ lé díẹ̀ o national anthem nínú táwọn yìí rárá gbà ẹ̀fídẹ́kọ̀sì kò gbà rárá, kò fún ẹ, kò dọ́gba fún ẹ. Àwọn iye wa wá ní kò dọ́gba fún ẹ ẹ̀fídẹ́kọ̀sì rárá o, kò gbà rárá. Yes, this is a prime minister kan lélẹ́yìí bóyá Indonesia àbí nílùú kan. Tẹ́ bá gbọ́ speech máa ẹ máa kí wọn kú oríire country yẹn nípa ẹ lè máa ṣoríire o. Prime minister wọn ló ń sọ̀rọ̀ báyìí. Ó ní let us come out clean, let there be cleanliness in government, let the government be clean. Ó tún pé àwọn tó ń jọ ṣèjọba government, president ìlú, prime minister ló tún pàṣẹ bẹ́ẹ̀, ló tún caution àwọn èèyàn bẹ́ẹ̀. Ó ní láíláí ní kò lè sí corruption nílùú àwọn. Ó ní torí àwọn tá a lè pè ní EFCC tí wá ń bí, ó ní wọ́n wà ń bẹ̀ tó máa checkmate efficiency everybody, the excesses in government. Ẹ lọ bí àwọn governors wà lérè báwo náà ṣe ń ṣègbésí ayé sí. Àwọn local government wa ìtúwò làwọn state ń fi wọ́n pa. Of recent la gbọ́ pé Tinubu bá wa sùn wọn sí court. A rí bẹ́ẹ̀ everybody ti rí pò àṣẹ bí ẹni pé alpha and omega lòun. Wọ́n ti gbàgbé pé kò sí permanent champion, current champion nìkan ló wà. Àwọn kan wà tán ti fún siren tẹ̀lé lánàá. Where are they today? Ìmí rí inú wọn sọ̀kò fún ni. Ìmí ìdádúgbò kan tá yóò recognize ẹ̀ tán tí ẹ mọ̀ pé wà ń bẹ̀. Ó ti di former ló máa gbẹ̀yìn gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nípò tẹ́ ní wá lára. Former kìíní kan ló máa gbẹ̀yìn. Ìyẹn lóye tó máa kárí. Former ká tó wá gba the last oyè RIP. Ọjọ́ kan ṣò fọ́tò Dora Akunyili, obìnrin tó gbé NAFDAC ga dáadáa yẹn, ni mo rí ibi tó dúró sí. Awọ́ọ̀dù dẹ̀ yí obìnrin yẹn ká báyìí lára ògiri. Awọ́ọ̀dù láti òkèdélẹ̀, ògiri apá bí, òkèdélẹ̀, ògiri apá bí, òkèdélẹ̀. Mo wá sọ fẹ́ni tí ó fi picture yẹn hàn mí. Mo ní mi ò rí oyè kan ni mò ń wá ibi tí wọ́n bá gbé plaque yẹn sí. Ó lóye wo, mo lóye RIP tó gbà last. Oyè tí everybody máa gbà nìyẹn. World Award, Guinness Book of Record nìyẹn. Everybody máa gbà gbẹ̀yìn ayé ẹ̀. Ká tó gba RIP yẹn kí la gbáyé ṣe ló yẹ ká máa bira wa.
prime minister yẹn sọ̀rọ̀ ó dẹ̀ sọ tínú àwọn ọmọ ìlú ẹ̀ dẹ̀ ń dùn ẹ̀ rí i pé dùnú wà ní ìlú yẹn. Burkina Faso military ló jẹ president ń bẹ inú ẹkún làwọn ọmọ ìlú yẹn wà tẹ́lẹ̀ lẹ́nu bóyá Thomas Sankara àbí kí náà ń pe president wọn tẹ́lẹ̀ kò lè rìn kan àwọn ọmọ wọn má sunkún nísìnyí márùn tó gbàjọba ń bẹ very young guy military tó gbàjọba ń bẹ kò síjọ́ kan kó kọjá gbogbo aráàlú máa dùnnú torí pé dùnnú ti bá wọn. Bẹ́ẹ̀ ló yẹ kẹ́yìn olórí wa ṣe máa ṣe. Báwo la ṣe lè dùn àwọn tá à ń ṣe olórí lé lórí, báwo la ṣe lè dùn wọ́n nú ló yẹ kó jẹ́ priority. Kì í ṣe pé kẹwàá kówó wa máa lọ fi ra jeep ẹ máa ní because do you know our primary assignment èmi ò mọ assignment tán fún yín o. Tẹ́bí ń pa ọmọ Nàìjíríà. Most of people cannot afford 2 square meal a day, let alone 3 square meal. A square meal gan kan tó rí wọn fọlọ́n bà náà bì. Wàláhì wà ní ọmọ Nàìjíríà tó jẹ́ pé láti jẹ́ ta kì í fi kankan kẹnu dì sí. Tó ṣe ń wá kí lóun tiẹ̀ fẹ́ jẹ tó ń wá network. Irú ìlú yẹn làwọn ará àwọn National Assembly kan tán lọ ra jeep tí kì í ṣe jeep 2000 tí kì í ṣe jeep 200 million tí kì í ṣe 100 million. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí prime minister yẹn sọ. Go to jail, I'm okay. Keep our system clean. Keep our system clean. How must our politics be if we're going to do that? First of all, they have to be honest. The politics have to be honest. The people have to be clean and honest also. If you are not honest, if you are not clean, if you have a black mark, whether people know it or not, please stay out of politics. And so we need honest politicians, and we also need voters who can tell the difference between people who are honest and people who are not. And I was very, very surprised yesterday that here on this spot yesterday to hear Dr. Chi Sun-Juan say, reputation is temporary, but character is permanent. I agree. I think Dr. Chi has every reason to know that character is permanent, doesn't change. We cannot have corruption in Singapore. We cannot have wrongdoing in the government or in high places in Singapore. That's why we have the CPIB reporting to me as PM, and if I don't give approval to the CPIB to investigate somebody, the CPIB can go to the President and ask the President for approval. President says yes, CPIB can proceed against the PM. That's why we have the Auditor General's office to keep the government straight, to keep our statutory board straight, and once in a while to find out whether the town councils are straight or not straight. These are the PAP standards, and these also have to be the opposition standards. Just because you don't wear white doesn't mean you shouldn't be white or needn't be white. That's what is different about Singapore. I can show it to other people. Can they do it? Not so easy. That's what we must always keep precious in Singapore. So maybe that is why when Mr. Lee Kuan Yew had his 90th birthday, we had a little celebration in Parliament. And he was too weak to make a speech, but he came, he joined us in the members' room. We made a birthday cake, we sang a song, blew the candles, and he made a small speech. He talked about only one thing. He said, remember, keep our system clean. And
I should note that was not just PAP MPs having a celebration. That was all of the MPs having a celebration, including the opposition MPs. So the PAP MPs took note of what he said. I hope the opposition MPs also took note of what he said. Keep our system clean. You may be running the government. You may be running a ministry. You can be in a stat board. You can be in a town council. It doesn't matter. Whatever level you are, uphold high standards, keep it clean. And don't say, I didn't go to jail, I'm okay. Èmi ni ọmọ yín Mariam aláwìyé ní òdin ẹ̀ ń tẹ̀ mọ̀ sí Mariam onígbín Mariam ọlọ́fadà Mariam olóúnjẹ kò sí bẹ́ẹ̀ ṣe pè mí tí mi ò ní jẹ yín àwa là ń ṣètò ọ̀fadà tó mọ́ tónítóní tó jẹ́ pé láti orí farm náà láti ń process ẹ̀ àti yọ gbogbo shaft ibẹ̀ àti yọ gbogbo òkúta pápátá tó yẹ pé bẹ́ẹ̀ bá ṣe fẹ́ àìṣe tí ó rùn àti tó ń rùn bẹ́ẹ̀ bá ṣe fẹ́ náà la ṣe máa fún yín láti part náà àwọn bags abẹ́ẹ̀fẹ́ nínú àpò kò síbi tí a lè bá yín sẹ́ǹdé lè sí ni o lókè òkun àti níbí báyìí àwọn náà la tún ń ṣe ètò ìgbín àwọn ìgbín wẹ́wẹ́ àwọn ìgbín ńlá kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tá a ṣe kí ń sẹ̀dẹ̀ sí yín àwọn náà la tún máa ṣe tó tún máa dry báyìí tó yẹ pé a lè gbẹ́ kókórókó tá a máa sẹ́ǹsì yín nílùú òyìnbó a dẹ̀ tún lè bá yín sẹ̀ǹdẹ̀ ní fresh ní frozen bẹ́ẹ̀ ṣe ń wò báyìí kò sí bí a ṣe lè sẹ̀ǹdẹ̀ sí yín àwọn náà la tún wá ń ṣètò food bundle èyí tá a mọ̀ sí gift box tẹ̀lé fún àwọn èèyàn yín àwọn olólùfẹ́ yín àwọn ẹbí yín àlèbá yín sẹ̀dẹ̀ sí wọn ní gbogbo àyíká Nàìjíríà pàpátá àwa náà láti wá ń ṣètò oúnjẹ tẹ̀lé ha níbi pátí ni ẹ̀ ń ṣòkú ni ẹ̀ ń ṣe birthday ni tá máa bá yín print orúkọ yín sí àti gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ pápátá la lè print sórí àwọn àpò yìí bẹ́ẹ̀ bá dẹ̀ sì fẹ́ ní àpò àlèbá yín ṣe sínú àwọn páàkì kéékèèké tẹ́ bá ṣe fẹ́ ẹ jọ̀ọ́ ẹ kàn sí wa lórí aago wa tẹ́ ẹ ń wò lórí screen yìí ẹ lè kàn sí wa lórí WhatsApp lórí Instagram lórí Facebook àti email address wa ẹ ṣeun. ẹ jẹ́ ń fàṣìkò yìí polówó ọjà ọmọ mi advert ẹ̀ lẹ́tí rí yẹn ẹnikẹ́ni tó bá ní park tẹ́ fẹ́ ṣe fẹ́ ṣe sílé fẹ́ ṣe ìgbéyàwó ẹ fẹ́ ṣe tìkómọ ẹ fẹ́ ṣe nǹkan dáadáa kódà tó fi dórí ẹ fẹ́ ṣe tòkú wọ́n máa ń bá wọn package gift tẹ́ bá fẹ́ fún àwọn èèyàn tó bá jẹ mọ́ nǹkan jíjẹ ráìsì ni ẹ̀wà ni ìgbín ni àbáwọn nǹkan míì tẹ́ fẹ́ kán bá yín park wọ́n máa park indomie wọ́n máa park spaghetti milk sugar àtàwọn nǹkan míì oríṣiríṣi park ni wọ́n ní lẹ́jọ̀ wọ́n ní ńlá pátápátá oríṣiríṣi kódà irú wà nú ẹ̀ pàápàá irú màmá kan rà fún èmi láti jẹ́ US kọ́ ní bí UK ni bí 35,000 park náà pé táwọn rà fèmí mo kàn tiẹ̀ déédéé gbọ́ tó ní dádì mi wọ́n ní kí n gbé páàkì kan fún yín ńlá gbogbo tó wà nú ẹ̀ mo lélẹ̀ ju 35,000 lọ odidi mílò ńlá kan ó wà nú ẹ̀ milk 3 crown milk bí dọ́sìn kan ó wà nú ẹ̀ ẹ̀wà rice kódà wọ́n tún lọ ẹ̀wà lílọ̀ wọ́n tún lọ ó tún wà nú ẹ̀ tá a fi ń ṣe àkàrà lé ògì ó tún wà nú ẹ̀ èdè téèyàn lè lọ kó fi ṣe wédú tàbí kó fi ṣẹ̀fọ́ ó wà nú ẹ̀ irú kí ni ò sí nú ẹ̀ tán mo wá já gbogbo ẹ̀ mo wá kó gbogbo lẹ̀kún nínú pálí kan ṣo iná lẹ́ ń ṣe léwọn ní ẹ̀ tó ẹnikẹ́ni tó bá ní interest ẹ pe nọ́mbà ẹ̀ nọ́mbà náà rí 070 30 12 41 67 00703 01241667 ẹ pe nọ́mbà ẹ̀ òun náà lè máa bá sọ̀rọ̀ direct ohunkóhun tẹ́ bá fẹ́ tó bá jẹ́ pé ẹ fẹ́ ra ráìsì lọ́wọ́ ẹ̀wà ni àbí nǹkan kan tó bá lè jẹ́ páàkì lẹ́yìn fẹ́ ẹ fẹ́ ṣe nǹkan rí ẹ̀kàn àbí ẹ̀kàn fẹ́ fúnyàn kódé epo pupa téèyàn fi sọbẹ̀ wà nú ẹ̀ ike ńlá báyìí ni lèpo òróró olè ń wò yẹn òróró ńlá gbogbo nǹkan fẹ́ mi indomie bíi mẹ́fà spaghetti bíi mẹ́fà òróró ìgbín oyin gan tún wà nú ẹ̀ gbogbo páàkì ńlá yẹn lẹ̀ ń wò yìí ọ̀nà fún irú ẹ̀ náà fún èmi irú yẹn wọ́n ti ṣe wọ́n ti sá ó ti gbẹ irú woro tó yẹ pé téèyàn bá fi ṣe then àti ẹja páàkì ẹja dúdú kí lè ò sí inú pálí yẹn tán odidi páàkì kan ni wọ́n á fúnyàn níyẹn as gift
tọ̀hún aṣàdúrà táyé máa fi parẹ́ ni o, a máa ṣàdúrà fún yàn láéláé ni. Ẹ pè nọ́mbà yẹn lágbára Ọlọ́run wọn á bá yín ṣe. Ẹ jẹ́ padà síbi tá a ti ń bọ̀. Odidi prime minister lẹ́gbọ́n nǹkan tó ń sọ yẹn, that olóṣèlú must come out clean. Ìjọba àwọn must come out clean. If a prime minister of a country could be saying that, kí ló tún wá kù? Ẹ ti mọ̀ pẹ̀lú irú mínísítà tìrú ẹni bẹ́ẹ̀ máa yàn. Ẹ ti mọ̀ kàn ti ṣe oríire ìlú yẹn. I could do imagine. Ó ló ṣe jẹ́ pé irú ẹ̀ làwa náà fẹ́. Ẹ̀yin olóṣèlú wa, ẹ bá wa náà ṣe. Ẹ fi ayé dẹ̀ wá lẹ́kùn, ẹ má jẹ́ kó ní wá lára. Then tó bá jẹ́ pé kò work mọ́, kí ló dé tẹ́ fẹ́ everybody láyè kó kúkú free kó máa lọ? Àwọn tó dà wá papọ̀ ti sọ tó wà ń bẹ̀ fún wa pé after 100 years everybody lè lọ. 100 years dẹ̀ ti pé láti 2014. Bó bá wá rí bẹ́ẹ̀, ohun táwọn èèyàn sọ, tọmọdé sọ tágbà ń sọ ni pé pẹ̀lú Fúlàní yìí o ní Nàìjíríà kan tá a jọ wà yìí kò ṣiṣẹ́ mọ́ o, it's no more working. A fẹ́ bá wọn gbé mọ́. Ibi tó tiẹ̀ wà worst, kíní yẹn túbọ̀ wà worst sí ni lódìndí ìlú láàrin ìgboro. Ẹ sì rí wọn máa dá ọkàn wọn balẹ̀ burúkú. Gbogbo àdúgbò wa rùn ní sì ń fẹ́ràn. Kò tí ẹ̀ tó ti festive period ń bọ̀ yìí, wọ́n wá kọbi kíbi lèèyàn tí ń kó ẹran gbà mọ́ nísìn. Àwọn ẹlẹ́ni tó yọ block, ẹ̀dẹ̀ kó ẹran gbábẹ̀, block kan ṣẹ̀ṣẹ̀ yọ kalẹ̀ tó jówó iyebíye náà fi yọ. Àwọn ẹran dẹ̀ gorí block yẹn wọ́n dẹ̀ wọ́n wó gbogbo ẹ̀tàn bá. Àwọn ẹran yẹn kẹran wọ́n kí ẹnu bọ omi tí wọ́n ṣe sílẹ̀ tó ní péjọ yẹn jẹjọ Sunday. Wọ́n ṣe yọ block yẹn lẹ̀ tí ètí ìgbẹ́ tí ò tí wọ́n dẹ̀ kẹnu bomi wọ́n mú omi yẹn tán tún dà sínú block tán ti fẹsẹ̀ dàrú. Ẹ̀rí kan bàtẹ́ nìyẹn jẹ́ cement tó lò waste, yẹ̀pẹ̀ tó lò waste. Ẹni bá wá sọ̀rọ̀, Fúlàní arẹ́dì láti padà nù. Ẹni bá sọ̀rọ̀, Fúlàní arẹ́dì láti pa. Irú àwọn ọ̀wà yìí ló túbọ̀ trigger hatred làwọn èèyàn fi sọ pé no, let us go, it is too much. Òun ló fà á. Ó dà sẹ́ni nǹkan ẹni yá owó tí Fúlàní kó wọnú oko ẹ̀, owó tó fowó yíyá ṣe, tí wọ́n bẹ́ oko yẹn fún màálù wọn, tí màálù jẹ oko yamayama. Wọ́n dẹ̀ lójú àánú pé a ti jẹ páàtì yìí o, ẹjẹ́ àfi tó kù lẹ́fẹ̀ẹ́ tó lóko. Wọ́n máa jẹrun ní oko tán bá wọ̀, àfi bí ìgbà pé tata bàtà àgbẹ̀jẹ́. Wọ́n máa jẹrun ní. Báwo la fẹ́ ṣe yẹn dà? Ó di kẹ́niyẹn lọ gbé nǹkan tó bá níta tàbí nǹkan tó bá fi dúró kó tó yáwó yẹn á di ti báǹkì. Ẹlòmíì yọ owó báǹkì, oríṣiríṣi áàpù lọ wà sí tán ti ń yáwó. Àwọn tó tiẹ̀ ṣe fáàmù ńláńlá ẹ̀ báǹkì làwọn lọ yáwó pẹ̀lú collateral. Ẹlòmíì fi ilé tó kọ́ yáwó. Tí Fúlàní bá wá kó ẹran wọbẹ̀ tí wọ́n jẹ gbogbo oko yẹn tán, tẹ́niyẹn tẹ̀ tó rí tí ò lè sọ̀rọ̀, nísìnyí wọ́n bí ẹkú wàá sọ̀rọ̀ àbí wàá fi oko ẹ màálù àjẹ pọ́ìsì ní oko yẹn, wọ́n padà bọ̀, wọ́n máa wá lúgọ̀dẹ́ ẹni tó ní oko yẹn ni, wọ́n á gé wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Àwọn tó ti ṣe bẹ́ẹ̀ fún èèyàn mélòó náà rí arrest inú wọn? Bọ́n bá arrest wọn mélòó la gbọ́ pọ́n fẹ̀yìn ẹ̀ tàgbà? Téèyàn bá fẹ́ waste ìgbésí ayé ẹ̀, bẹ́ẹ̀ sì ni kó ra yá sá. Ẹ ti jókòó mi ẹ kó ra yá sá lọ kó máa wò kó gbà ká mú. Ìgbà wo ló nítọ̀hún ò ní stroke? Ìgbà wo ni ò ní hypertension? Ìgbà wo ni ò ní kúkú òjijì? Kò máa dáko sóko Fúlàní, inú ilé tá a bí sí, ìlú tá a bí sí ló ti dáko. Ẹlòmíì fowó gba oko ni, ó fowó ra ilẹ̀ yẹn. Ẹlòmíì ò dẹ̀ rà, ó lease ilẹ̀ yẹn ni. Ó níye years
tó ti sanwó ẹ̀ lẹ̀ tó lóun máa fi lò ó ṣẹ̀ wá lọ gba owó ní bank ó ṣẹ̀ wá fi gbin oko hoping that ire máa tó yọ. èèyàn kan wá lọ bẹ̀ ó wá wú ṣẹ́tẹ̀ ríṣu àti pákí ó dùn mọ́ wọn lẹ́nu tó wọ́n máa wú tìdítìdí ni wọ́n wú tìdítìdí wọ́n dẹ̀ kó fẹ́ràn wọn kẹ́ran wọn máa jẹ́ ẹni orí bá fẹ́ mú wọ́n wá bá ń bẹ̀ wọ́n á ka mọ́di oko yẹn á ká wọn mọ́bi tí wọ́n ti wú iṣu ẹ̀ tó ti wú fún ẹran olóko fún rẹ̀ á ká wọn mọ́bẹ̀ wọ́n á pa ni wọ́n á pa síbẹ̀ ni tó bá sọ kó lẹ́yìn kó bá wọn bẹ̀ kó yá sá lọ àwọn ọ̀gá wa ló ń jẹun lọ́wọ́ first class citizen wú iṣu ó wù fún second class citizen màálù ṣé yẹn la fẹ́ máa dókòó tì ìdí rèé o tọ́pọ̀lọpọ̀ fi ń kélé ni pé àfi ká lọ àfi ká pín nǹkan ṣe ń pariwo nìyẹn kò sí reason mi the insecurity is just too alarming followed by ebi tó tún pa àwọn èèyàn. ẹ bá jọba ẹ bá wá nǹkan ṣe sí ìyẹn làwọn èèyàn lè fi accept national anthem tẹ̀sẹ̀ ní ká padà sí láì kò ṣe yẹn an hungry man is an angry man tẹ́bí bá ṣe ń pa àwọn èèyàn táwọn èèyàn ṣì ń feel insecure tán ṣì ń bẹ̀rù Fúlàní kò sí dáadáa kan tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà o àmọ́ tí gbogbo èèyàn bá kó mbẹ tá a rí lé gbé tá a róúnjẹ jẹ rọrùn téèyàn jàjẹ àjẹyó àtàjẹsẹ́kù bíi 80s tá a tó ń tayín tá a jàjẹ bì bẹ́ẹ̀ bá débi tán dalẹ̀ sí ẹ bóríṣiríṣi ó jẹ àjẹkù ẹ̀ nà ó nígbà tó jẹ́ ìlú là ń rà á kókó gàrí láyé àtijọ́ wọ́n máa ń yọ dànù ni wọ́n á yọ dànù kó nu gàrí ní ìsìn kódà kókó gàrí ti fẹ́ hàn ju gàrí fúnra ẹ̀ lọ gbàtẹ́ wọn ti ń ṣàníṣìn débi pé ẹ tún máa lọ fowó rà specially ni táwọn èèyàn máa fi ṣe gàrí lẹ́bù bẹ́ẹ̀ látijọ́ wọ́n yọ sọnù ni pàlà látijọ́ máa gé orí ẹ̀ sọnù ni kí lẹ fẹ́ fi ṣe ńgbà òdìdí ẹran wà ń bẹ èlò náà ń tà èlò náà mórúnkún mú dí atádélébọ̀ ráàrin wọ́ọ̀dì nígbà náà àmọ́ nísìn orí panla lásán fẹ́ hàn ju panla fún rẹ̀ lọ eegun panla wọ́n ń tà níbi tó burú dé sí eegun lásán. It's a pity that pity cannot pity itself. I pity this country. Ọlọ́run á ṣàánú wa. A kú oríire ọdún kan Jagaban lórí oyè láyọ̀. The Nigerian national anthem, Mr. Albert Congo raises the flag of the new nation. Nigeria, we hail thee, our own dear native land. Though tribe and tongue may differ, in brotherhood we stand. Nigerians old and proud to serve our sovereign motherland. Our flag shall be a symbol that truth and justice reign. In peace or battle honored, and this we count as gain. To hang on to our children a banner without stain. O God of all creation, grant this our one request. Help us to build a nation where no man is oppressed, and so with
yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi.